ò ní fọmọdí ò ní fàyàdí obìnrin ò ní kú mọ́ ẹ lórí ilé òní ìyá tó bí ẹ kò ní lọ sí mo bá láṣẹ ni mo dúró lórí àpáta Kristi lè mìíràn yẹn ni àgbẹ̀lẹ̀ mi mo kọ́ ni mo ní ẹ̀jẹ̀ Jésù lọ mo wá ogun mi ò dá wí àwọn ọmọ ọ̀run wí pẹ̀lú mi nígbà gbọ̀wọ́ orí ò ní gbà bọ̀dọ̀ orí ò ní gbà bọ̀dọ̀ ò ní fọmọdí sẹ́ẹ̀ obìnrin ò ní kú mọ́ ẹ lórí ò ní fìyàwó di wọ́n tún pa aláṣẹ lẹ́ẹ̀kan sí lọ́la láúlá. Láàbùwátà ilé ìlàsí. Praise the Lord. Hallelujah. Ọyẹ ẹgbẹ́ Ọlọ́run tóbi. Alájà ẹ fi kú kò ní fìyà sáyé lọ. Kò ní fìyà sáyé lọ. Láàbùwátà ilé ìlàsí. Ọkàn abalẹ̀. Àṣẹ. Wàá máa fi gbogbo kútọ́ ní ọjọ́ fi ṣètàn pa ni. Lágbára lọ. Bẹ́ẹ̀ni. Mo lọ sí òní padà. Gbogbo òkọ́ lọ yẹn máa dá padà. Àṣẹ. Lọ́nà àwọn àgbààgbà tó wà níbà. Lọ́nà gbogbo orí títí orí gbogbo tó wà níbà. Bẹ́ẹ̀ni. Ìgbòho ṣàwọn bàbá Dámì. Bẹ́ẹ̀ni. Àṣẹ. Gbogbo bàbá ìbáńdà máa gbọ́ gbà mọ́. Àṣẹ. Wà níta ṣe àgbàmọ́lẹ̀. Àṣẹ. Orí ẹsẹ̀ òní bọ́ máa ráyé ní. Àṣẹ. Mo pa aláṣẹ ni mi ò dá lẹ́bàá. Lọ́nà láúlá. Wàlá kúwátà ilá bìláyà ní àjò. Praise the Lord. Kò ní fìyà sáyé lọ. Kò ní fìyà. Bẹ́ẹ̀ni. Ìyá ẹ̀dẹ́gbó. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ìyàwó ò ní lọ sí. Bẹ́ẹ̀ni. Lọ́lá Elédùmarè fún wa gbé yìí. Ọba tó ṣílẹ̀ kan gbé yìí. Mo ti pa náà lọ́pọ̀ ìtòwórí ò ní gbàgbọ́ nínú.